gbọn mo tun wa dupe lo baba mi oko mi nigba kan bo ti baba mi ni ni baba oloye ti ma ni o gbadura fun baba na pe mi won agun nitori ti mo je le ni awon na je ki je lo to mo le ma fe won mo be ti ko ti mo de le ni leyin olorun awon lo kan baba pe ba ngbo mi gbogbo ki te ba wa lagbara olorun emi yin agun emi mo jo lojo lo emi kan juku o dupe lowo yin o inu ma binu ri ni cinema akoko ti koko fi ara han be le ti e ti wa di gbaju gbaja osere to wa loke ti oni wale lele ni arelu so awon le ogun le yin gan le ko funra yin emi na se ere mi akoko ti mo koko se jade mo fa akole eni atupa imole ore ti mo ko funra ti mo koko gbe jade leyin gba mo se ase ilu mo se Tania, mm. Mo se mo den o tun se mo kan mi te mo